don't ever want to be with you. Now be gone. Ọwọ́ ta ló ti fẹ́ sọ fún mi báyìí. Ó dé ti proud jù. Ẹjọ́ tó yọ lọ. Ṣé bọ́lá ṣe dá wa kọ́ ló ṣe dá? Ọlọ́run bẹ̀rẹ̀ kí ni ṣe ti nǹkan tó ń ṣe fún mi. Tí wọ́n lè lọ dúró tí àlejò tó wà mí wá. Daniels, you are my bloody PA. Babga, please, don't say that. No promote your hand. When I saw the load of work on me, I'm your manager, please. Try kó kàn fẹ́ ṣe lágídí. Ó bá fi ẹ̀mí ẹ̀ dì ni. Opportunity lele fún ẹ kó yá ṣe kíni make use of it. He can always come here. Àwọn ọmọ ò ní bẹ̀rù. Mọ̀sùlá ló kọ́ tèmi. Amẹ́ni pé mi máa ń sọ. Introduce ara jàre. Yẹ́rẹ́ mi dẹ́ wò yìí gúnlé lábàgà mi àlàbí igi. Yọ̀ǹda sípò yẹ́rì gbogbo gate tó wọ bí tó wọ estate tó tún jáde kúnlé lábàgà ọwọ́ àwa lóòlù. Àná mo ti kọ̀ ní ọlá nìyí fún mi. Ọwọ́ mi sí. Come back, semi-skilled PM. No, I'm going. PM. Go. Ṣé ìgbàgbọ́ semi-skilled bí ti ẹnu kó wá sórí sẹ́ẹ̀kì fún mi? Jẹ́ kó ń gbọ́ náà. Má dé explain fún wọn pé ọmọ bàbá tó ń bá mi ṣiṣẹ́ tẹ́lẹ̀ tó kú sẹ́nu iṣẹ́. Ó ní ọmọ tí mò ń tọ́jú. Lọ́mọdé ara mi, ṣó fẹ́ pa mí dànù? Ẹnìkan kan ò lè pẹ́ nìkan. Kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ò kọ́là. Èmi ò lè fi ẹ̀kọ́ tanná fún ẹ. Ó máa bẹ́tà kó dá ṣèfù lóhùn. Mo mọ̀ pé ó yí ẹ tòró yé mi náà.